أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. اللهم صل على محمد وسلم صلى الله عليه وسلم. إنما الأعمال بالنيات وإنما لكل امرئ ما نوى. السلام عليكم ورحمة الله تعالى وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. نعم. مني سلام على من لست أنساه ولا يمل لساني قط ذكره ولا يمل لساني قط ذكره. مني سلام على من لست أنساه ولا يمل لساني قط ذكره ولا يمل لساني قط ذكره. نير قولون أتني agbára rẹ̀ àti bí ọlọ́run ọba ti ṣe tó nínú ìjẹ́ ọlọ́run rẹ̀ tí ò fi ha ẹnìkan tó ṣe pé gbogbo agbára láyé wọ́n mí nínú mímí tọlọ́run ni gbogbo agbára láyé wọ́n ń gba agbára nínú agbára ọlọ́run ni. Gbogbo bẹ́ẹ̀dá ti lè wò kóhun rí ó láti máa yẹ sísọ pé títóbi tòun ni lábẹ́ ìtóbi tọlọ́run ni. Àwọn àfi agbára ìjẹ́ kan oṣù tọlọ́run ni àti agbára rẹ̀ tá a fi ń pè é tí sì fi ń dáni lóhùn àti mótómótó rẹ̀ a fi kí ọlọ́run náà. Ó yẹ kí jàmáà náà sọ pé Allahu Akbar. Allahu Akbar. Ẹjẹ́ awé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Allahu Akbar. Ẹjẹ́ awé bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Allahu Akbar. Kabira. Nah. Allahu Akbar fawqa kulli baliyati. Subhanahu للناس أقرب موئلي سبحانه للناس أقرب موئلي أكبر جدو بفولو الله أكبر جدو بفولو أكبر جدو بفولو أكبر جدو بفولو الله أكبر فوق كل بليتي. Ọba tí ò ní ìbẹ̀rẹ̀, ọba tí ò láàrin, ọba tí ò láàlà, ọba tí ò ní ìparí. Ọba tẹ́nìkan ò bí. Tóun náà ò sì bí. Ọba tí ò gbagbára lọ́dọ̀ ẹnìkan. Ọba tá a kì í dìbò yàn sípò. Ọba tá a kì í ṣe kú lè tá a fún. Ọba tí ò retí pé ẹnìkan ó bá òun bùjọba kò sì retí pé òun ó gbé lẹ̀ fẹ́nìkan. Allahu Akbar fawqa kulli baliyati. Ọba tó dá àwọn ẹ̀ka lọ́kùnrin tó sì kó sí wa ló ti ń ṣe bó ti fẹ́. Tó sì dá àwọn ẹ̀ka lóbìnrin tí ń gbénu wọn ṣe bó ti wù. Ọba tó tẹ̀dá ọkọ ohun tí ń jẹ ẹranko tí ń mójútó wọn. Ó ṣẹ̀dá àwọn ẹyẹ ó ń mójútó wọn. Ó ṣẹ̀dá àwọn ènìyàn ó ń mójútó wa. Ó ṣẹ̀dá àwọn àlùjọ̀nú. Ó ń mójútó àwọn náà. Ìmójútó àwọn àlìjọ náà ò di lọ́wọ́ láti tètò àwọn mọ̀lẹ́kà.
Ìmójútó àwọn mọ̀lẹ́kà ò di ọlọ́run lọ́wọ́ láti mójútó àwọn ènìyàn. Ìmójútó àwọn ènìyàn kò kájára bá ọlọ́run láti mójútó àwọn àlìjẹ̀nú. Ètò ọlọ́run lórí àwọn ẹranko tí ń bẹ ẹnu gbọ́ kò di lọ́wọ́ láti mójútó lórí tàwọn ẹja tí ń bẹ lábẹ́ omi. Ọba àkẹyè kan ọba fi gbogbo gbàjáre ọ̀rọ̀. Ìwọ́n ló ní nǹkan rẹ fúnra rẹ òótọ́ rẹ lọ́dún èèyàn tó fi wá bí ọ̀lọ́. Ó dẹ̀ dá lọ́jọ́ ń pé ẹnu tó gbé wáyìí ẹnìkan kó sọ fún ẹsọ pé náà ló ń lọ nìrọ́ra rò ó gbà nǹkan mi padà. Tó bá dá lọ́jọ́ sọ pé ìwọ náà ló lẹnu rẹ ìwọ náà ló sì lápá rẹ apá rẹ méjèèjì ni ó wà náà sókè ó parí wà láwà parúlẹ̀ mẹ́ta yóò dúlẹ̀. Ọba tí a kì í dìbò yàn bí mo ti wí. Ọba tó nì kápá ọlá. Ọba tí ń gbé ẹni tó bá wù sípò. Ọba tí ń yọ ẹni tó bá wù nípò. Ọba tí ń gbé ẹni tó bá wù níyì. Ọba tí ń kan ẹni bá fẹ́ lọ́kùnkùn. Ọba tí ń dá ẹni lọ́lá. Ọba tí ń tani lóṣì. Ọba tí ń ní kára yín ṣe. Ọba tí ń kọrin eré kìyàn láàfin rẹ̀ táyé náà fi ń kọrin eré kiri. Lágbájá kọjá wọ́n wọ́n kì í lẹ́yìn ọlọ́run lónìí. Yóò sì tún kọjá ń gbà bí ẹnìkan ò ní mọ̀ kó kọjá mọ́ ọlọ́run lónìí lọ́dọ̀. Àlọ́ àtúbárò fákọ̀ọ́kún lè bàlí àti. Ó kọ́ bẹ́ẹ̀ ó yẹ bẹ́ẹ̀ ká lè kí ọlọ́run rẹ pẹ́rí wọn ọlọ́run lónìí yìí. Sọ̀dọ̀ fi jòkó bí wọ́n ti jòkó yìí ohun ẹlòmíì kó jòkó bẹ́ẹ̀ sàtí ọ̀hún yọ̀dá fún. Kí ni wọ́n wá ṣe fún ọlọ́run tó dùn mọ́ ọlọ́run tó wá yọ̀dá fún ẹgbẹ́ kó jòkó kó fọ́mú ìdí méjèèjì lérí gan ó sì gbà bẹ́ẹ̀ ohun ẹlòmíì náà bẹ́ẹ̀ ọlọ́run yọ̀dá fún àti kó mọ dùgbú rẹ̀. Aláwọ̀ àti bárun fákọ̀ọ́kún lè bàlẹ́ àti. Abẹ̀rẹ̀ ọdún 2020 lánàá ń bí. 2020 ó bẹ̀rẹ̀ àkọ́kọ́ January ìjọ náà ẹkún náà wọ́n kan fi bẹ̀rẹ̀ rẹ̀ wọ́n nínú ẹkún náà títí a fi bá December ó kalẹ̀. A tún bẹ̀rẹ̀ 21 lẹ́nìí ẹkún tí wọ́n ti ń sunmọ̀ láti inú 2020 ẹkún ọ̀hún òwúrọ̀ wọn pé wọ́n ní 2020 rẹ̀ ni. Ọba tí ò ṣe bẹ́ẹ̀ fún ẹgbẹ́ tó lè pariwo ọba náà lóhùn tó wà yìí. Sílálẹ̀ yìí ọ̀pọ̀ ọbẹ̀ aṣàdúrà ni. Fọ́nkọ̀kún lè bàlẹ́ àti. Sọ̀dá ànàwọ̀ ẹ̀lẹ́nà sí àtọ̀rọ̀ bọ̀mọ́ ilé. Sọ̀dá ànàwọ̀ ẹ̀lẹ́nà sí àtọ̀rọ̀ bọ̀mọ́ ilé. Ọ̀pọ̀ àpáyọ ọlọ́run yóò dùn mí díẹ̀ yóò dùn mí díẹ̀ lóhùn tá a wà yìí. Lẹ́yìn ọmọ mi kàkó ilé
lọ́dọ̀ fárí. Àtàràmọ́ kó mọ́ lọ́dọ̀. Wọ́n ní 20 tá fẹ́ nú ẹ̀kú kọjá àwọn àtọ́gbà tí wọ́n bẹ̀rẹ̀ rẹ̀. Ìbànújẹ́ ni wọ́n fi bẹ̀rẹ̀. Ìbànújẹ́ owó òdúró ó gbé bẹ́ẹ̀ títí wọ́n fi parí ẹ̀. A tó ń bẹ̀rẹ̀ 2020 báyìí. Ìbànújẹ́ tí wọ́n gbé láti ìbẹ̀rẹ̀ 2020. Ìbànújẹ́ náà kọ̀ lára wọn náà ni wọ́n tún fi bẹ̀rẹ̀ 2020. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún ẹ, ò sì pariwo Ọlọ́run lórúkọ ta wà yìí. Àyíríjẹ́ èyí tó bá ń rí láàárọ̀ ọ̀nì tọ̀sán òde ba. Wọ́n wá wà nínú àyíríjẹ́ àyírímu ni wọ́n fi bẹ̀rẹ̀ 2020. Wọ́n sì gbé bọ̀ bẹ́ẹ̀. Wọ́n bọ́ nínú àyíríjẹ́ àyírímu náà títí a tó fi mú 21 báyìí. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún ẹ̀. Ihun tó wù ẹ́ ló ń jẹ, ihun tó wù ẹ́ ló ń mú. Pariwo Ọlọ́run ló wù ẹ́ ní kó lè máa kó dúpẹ́. Àwọn kan bẹ̀rẹ̀ rẹ̀. Wọ́n rọra sọ aṣọ tí wọ́n wọ̀ wọ́n rí parọ̀. Lẹ́bìlẹ́ hàyí lọ́lọ́. Orí ìwọ̀n ti ẹni, aṣọ tó bá wù ẹ́ ló wọ̀. Ó tún bọ nírọ̀rùn, ó tún gbé ní ìwọ̀. Àwọn ẹlòmíì tá a fi bá 2020 kanlẹ̀, àgùntàn wọn ò pàṣẹ ìṣídà. Wọ́n sì wọ bẹ́ẹ̀ wọ́n wọ kanlẹ̀. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀ fún wọn. Ẹlòmíì ń tọrọ jẹ ni láti gbà ká bẹ̀rẹ̀ 2020. Ẹ dákun, ẹ méje bí ó ṣe wúlé ṣe, ẹgbà, ògbà, ngbà. Ó tọrọ jẹ ni kí tó fi kanlẹ̀. Wọ́n ti tún kọ́ lẹ̀ fẹ́lòmíì bá a ti nẹnu fún 2021 yìí nísìnyí. Ẹlòmíì yóò tọrọ jẹ kí 2026 yóò fi pẹ́ ni. Bó o bá ní sínú ọ, pariwo Ọlọ́run lẹ́mẹ̀ta kó dunlẹ̀. Sọ fún ẹ pé kí lọ́lọ́run ó ṣe. Owó tẹ́lò míì ní ó fi lọ́kàn balẹ̀. Owó tí ò tó ṣì dá kọjá láàrin ìṣẹ́jú kan. Owó téèyàn ní tó kúnlé tó kún báǹkì tí ò bá kàn dùn nígbà tí àdánwò bá dé. Ìfọ́rí tó dé tàdánwò tẹ̀lé lẹ́yìn. Bílíọ̀sì ò gbọ̀. Ìfọ́rí tàdánwò tẹ̀lé. Àbí kẹ́yìn ọkàn fẹsẹ̀ kan lásán. Ọkàn fẹsẹ̀ gbókuta lásán ni àdánwò bá tẹ̀lé. Owó tó fọkàn sí yóò sì parẹ́ síbẹ̀. Jẹ́lá ẹ̀mọ́ àìmí ọ̀ṣìfà ẹ̀tì àbídì mi. Wáyà kọ́ ní ìta àìlá àìnílé ọkùnrin ní ìdáwí nàmá. Bọ́lá ẹ̀rọ bá gbọ́ ẹ̀rí tọ́lọ́run ṣe fún ni 2020 tá a fẹ́ nu ẹ̀gún ọ̀rí afẹ́nu ẹ̀gún ní àlàmísì abẹ̀rẹ̀ 21 lọ́jọ́ jimọ̀ kí lẹ́yìn mọ̀ kó rò papọ̀ mọ́ bẹ̀rẹ̀ ọ̀lọ́. Kì í sọdún mùsùlùmí, kì í sọdún wa, àwa náà mọ̀ pé kì í sọdún wa. Àfáà tó ń lé kókókó kì í sọdún lọ́gbọ́jọ́ bí ìwé ọjọ́ bí ẹ lọ́gbẹ́ jáde káwọn ojú ọkọ̀ síbẹ̀ tí wàhálà bá ẹ. Jẹ́lá ẹ̀mọ́ àìmí ọ̀ṣìfà ti àbíbí. Ìṣọjà wàhálà wọn ṣe àpọ̀ bẹ́ẹ̀ àwọn àfáà náà àwọn kí ni àfáà yẹn wọlé gbé ìwé ọjọ́ bí yín jáde káwọn ojú ọkọ̀ sí bí wọ́n bá dín nínú January yóò ní December. Wàhálà kan lè ta àlà. Àwọn ọmọ ẹgbẹ́jọ́ rẹ̀ pé ṣe ọdún òun ẹbí ṣe. A nílò oko lè tàwé nàmá. Owó tí wọ́n ní wọ́n fi ránṣẹ́ sí yín, àwọn tó ní wọ́n fi ránṣẹ́ sí yín, ọdún òun ẹbí ṣe. Ẹgbẹ́ ìwé ọdún ọ̀bí yín jáde, tó bá yàtọ̀ sí ohun tá a bá bọ̀ yìí. Ọdún yìí kàn wá, ibi ó ti kàn wá, a ṣàlàyé. Ibi ó ti kàn wá, a ṣàlàyé. Wàhálà kan lè ta àlà. A nílò oko lè tàwé nàmá. Bẹ́ẹ̀ bá jẹ́ bí díẹ̀ orí ìbàjẹ́ yìí, a ṣàlàyé díẹ̀ nísìnyí. Jẹ́lá lè mọ̀ ẹ́.
Ati gbogbo àwọn afa kan gbá ṣàkan dé àwọn abìnrin léèrè wọn ní kọ̀ọ̀kan mi torí wọn kò lọ́wọ́ ẹni náà
ya lo ki islam to yuku an fa na wa na wo sa dua fun oni imati ko che on ti ra disi kan so ma kan so la disi kan ehun ti qur'an so ni wi pe me bi disari won o le godo ki won si won lara o le godo sa dua fun tori pa won won ni won se ki veri tan fi ku ni ona wa ni wa ma tu wa fast fast ku ni aya to la ma sa dua fun won amon gba ti omo mama won o se lowo awon afa ba wole ko pe qur'an ni wo be ọlọ́run kí qur'an fún mama rẹ tó kú àti ládùúgbò ta wà ní àwọn òkú tó tán sọ́tọ́tọ́ sí láìláì láwù níbẹ̀ àti kálukú náà tó jòkóó ọ̀nà tá a gbà já inú kú ọlọ́ba akẹ́ gbogbo wa. ọlọ́ba àgbà tó ń ṣẹ́kù fún wa ọba ìmọ̀mù àgbà tèmi ọlọ́ba tọ́jú wa mọ́tò tó sàláfíà wa. ibi ó bá wọn dé ń dáadáa ni wọ́n padà. Ọlọ́run jẹ́ kí ìtẹ̀síwájú oore máa jẹ́ tiwa. Àyìnbó mu wa ní jàṣẹ́, ọlọ́sẹ̀ máa tọ́jú wa. Wọ́n fi nǹkan sàlàáfíà wọn lábẹ́bí Muhammad. Sallallahu alayhi wa sallam. Bismillahi náà tẹ̀ iná, mo máa jẹ́ tàwọn bàbá wa. Bismillahirrahmanirrahim. A tẹ dúpẹ́ náà. Alhamdulilayi. Kọ́lọ́hun fún wa láǹfààní ẹ̀. A gba alérò ni. Ọlọ́run sì ni mo fẹ́ yín fẹ́. Bọ́lọ́hun bá fẹ́ wa fẹ́, ìbámọ́ rí báyìí. Àwọn tí ó tún máa bá wa, tí ó tún máa bá wa, ọlọ́run sọ̀rọ̀ náà débi ní rọ̀. Bá a ti wà ní ìnísìn, àwọn kan ò máa ń sì ń pa. Wọ́n wà ń gbòòrò. Tí wọ́n ń lé bàgà káàkiri. Èmi à ń tan bá àbí àjẹkù ó ti dún gbà ọ̀hún ayé ẹ̀kan lọ fọ. Làkàlẹ̀ hàmùdù yá àǹfààní tó ti wọ́n fọ́bílẹ̀ wọn lè wọ́n lá. Tàbára kíkà tó ti máa tàṣà wà tẹ̀mọ̀dá. Ó sá lọ kó olùgbèsè ayé ní orí ó pọ̀ bíbọ̀. Ọmọ lọ́dọ̀ ń gbọ́lá lẹ́yìn ọ̀pọ̀ bá kò ní lọ jù kó tún gbò orí orí ńláńlá ló sá kó nu ayé rẹ̀. Làkà láhámúdò. Torí gbogbo orí tó wà láyé ló dẹ́rù bà kó jẹ́ tún gbò òun ẹ̀ wú bà wọ́n sá lọ. Àtà áfà ọmọkọ́ fàtàlẹ̀ àlà làkọ́ ìfàmà àhàláyàdé náà wà má. Níbi wa wọ́n rí sí nǹkan afán wọ́n lọ bí ijó. Torí o ti gba invitation kan ṣáájú tìbí kọ́dà lẹ́yìn tìbí o tún gba invitation sọ pé kó máa bà wá. Irú invitation wọ́n sì fún yàn lóhun tèmi ó ní wọ́n kọ síbẹ̀ pé díska lù. Wọ́n ní wàá sóríire látàálẹ̀ tílẹ̀ yóò yí mọ́. Làkà lọ́kọ́bùtò àmọ́dá láàrọ̀ àtòlẹ́ àṣírí. Ẹ wọ́n rí báwo ṣe fún wa. Lẹ́rìí pé àlàní sí àná tá ń fẹnu 2020 tá ń fẹnu Ègún ogunlọ́gbọ̀ àwọn èèyàn lọ́gbà àwẹ̀ ń bẹ̀. Tó jẹ́ àwẹ̀ tá nínú bí ní àbí. Àwẹ̀ àlàní sí wọ́n gbà yìí. Àwẹ̀ àwa kan ò gbá. Àwa fi orí ọdún yẹn tì ní àlàní sí. Bá a ti wí nísìn àwọn kan bẹ gbé tá a wí wọ́n mọ̀ sí pa o wọ́n mọ̀ ní jáná wí ọ̀rọ̀ sí ni. Ọlọ́run tó à ń forí ẹ̀ tì ní àlàmísì. A tún wá ń lẹnu gbọ́ tuntun ní gímọ̀. Gbígbàdúrà ni fún àwa tá a bá máa pàtàkì ẹ̀ tá a bá máa rírì rẹ̀. Ọdún yìí ọdún tá a ń kà January February 2018 sábà àbí kankan ni. Lóòótọ́ ní ti òdodo bó bá di 25 fún bẹ̀ àbí
Donc c'est Christmas, toi du 25, moi j'ai Noël, ami. Okawa. Toi m'as dit 31, mais je suis premier. Okawa. On a tout dit Kawa, les libés, on a un moulin au fond. Nous avons un cas ici avant que tu as un noyé. Tori be ba ti wa ninu kombini si tangora wa yi ta ba bi elomi so wi pe osu awa musulumi to jo osu oke osu ke lo la wa loni ko le so wallahi be osu ke lo la wa losu awa musulumi ko le dawo e osu oke osu ke loni ojo ke lo la wa komo kada be elomi ti jo musulumi to ni o feran awe metala Mérila, mais donc on te dit à le beat. Ah oui, on met ta là, on joue au Kéou. Bon, tu dis à vous soumis, tu as trop péré, ni quand on est barré là. C'est vrai quoi? Tu as péré, mais à quoi? Il barre la mouche ou non? Au chou de mer, on est qui l'aime des à mon père barré, tu vas dire, mets-la là, mon père barré là, il est bien. Avant d'avoir dit son père, on joue tant sur l'oreille, on dit, mais là, on est là, on est là, février. On est là, on est avril, on est 20. On est là, on est là, on est là, on est là, on est là. On est là, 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 alors, il y a un petit peu de temps. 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 Awa gbe to yi kale lati pata ti gbe kale sa ti asin te won gba lodo wa olorun mo ko le wa lowo amen awa ta bere na la tun ri awa yi olorun mo di wa ku amen mo di o su ase amen e te ndara ko ma ni gbogbo gba olorun sa ba ku eyin na lowo amen awa ni kira mo se a mo se wa si a se mo sa duwa sha Allah ta gbe kale lati gba na olorun mo da wa da amen awa ni wa so duni awa singe awa funje rese aya kan be nu Quran to so fun wa wi pe awon ko lohun fun ni tira onje won o de to fun yin onje ti yin na o de to fun won to ran to lohun fun ni tira ta so alu kitabi ta so won na won ki jeje kuje won ki mu koko ani mo le pa kan ti o se je ti o gbe wa da agboro gba je lowo e yo je olosa elepo ti pa kan ti npe ran sori nkan abi ti npe die sori nkan to ba ti wa ye be lodo agbo awa nbe o awon kristeni to wa lagun gbo pelu wa be gbogbo ba to ba se na o won wa ki awon alfa le so pe era pa eran na fun wa tori awon musulmi to wa lagun gbo la fe fun ewa ba wa pa mo lu na ko wa musumi la fe fun nibe bo tin se mo si se be ni bo mi na nisi aso pe onje na oda ka me je mo be ka jo fi la ga ipe ye o e ka wa ji ni le ti e musumi ni koni o ti o je o si ba won so du tori pe mo fe ka koko mo na wi pe gbogbo n ta nse laye yi eyi ta n so lenu ko se koko eyi to wa lokan ni hadisi so fun wi pe olohun to la re ga ni ko ni wo aworan yi ko ni wo aso te wo iwo to lohun fe ma wo ni ninu okan yi ati ise te nse olohun ma wo nu okan pe ki lo di sokan ki lo nse nise nje on to wa lokan re ojo on to hu ni wa to ba ti takora won ejo nbe lori efun wa ju olohun Allah muslimi ka wa ji ni le ti e ko le ni e ko ro ba won so dun o ti pare sori pe
àwọn wọn ni wọ́n sọ fún àmọ́ gígí tí ó di kò sí ohun tí ó jẹ ẹ̀yìn lè di sọ fún aṣọ pé ká má jẹun lọ́ bá gbóúnjẹ wa àwọn tó wọ́n sọ fún ilé kejì tiwọn wọ́n rí ha àwọn ilé ìyájọ́ múlé ti lé ní ẹ bá gbóúnjẹ lọ fún wọn oúnjẹ wa dé sọ́dọ̀ mùsùlùmí tí ò ní ohun tí ó jẹ tí ń wo sánmà àfọ àwa ṣe wá sí pé lọ́ bá gbóúnjẹ wa ẹ gbọ́dọ̀ jẹ ṣé kó febi sínú kó dájẹ nù ẹ sì dájọ ó fún oúnjẹ sínú ó da oúnjẹ ó gbé dànù tó bá ní kí ló dé tó náà fà sọ wípé àgbọdọ jẹ aráàlú ni kì í ṣe pé yín máa wọ sọdún ìsìláàmù lọ da jù ọmọ nínú ramdana arákùnrin kan ṣe mọ pé ọkùnrin ọgbọdọ sún obìnrin nínú ramdana òun àti ìyàwó rẹ ni wọn wà lé ọsán inú ọwẹ ló bá kọlu ìyàwó ẹ fún rárá rẹ ló gbé rárá rẹ lọ́gbà ní muhammad sallallahu alayhi wa sallam ó ní ìwà nẹ́bì níbi nǹkan dé dúró yìí ọba mi yẹ kínní yìí wò olóhùn kọlu ìyàwó tó allah lọ́sàn-án àwẹ̀ anábì ní ìdájọ́ ọbẹ̀ náà ni wípé ó gbàwẹ̀ oṣù méjì ó ní ìwà nẹ́bì àwẹ̀ oṣù kan ni mò ń bá lọ ní ìrí mú mára lọ́jà lọ́wọ́ ní nípa oṣù méjì só lè rọ anábì ní ìdájọ́ mi fún wa ìdájọ́ kejì ni wípé ó lọ wá ẹrú ó bọkùn ẹrú kò lọrùn ó sọdọ ọmọlúwàbí ó lágbára rẹ ò sí anábì ní ìdájọ́ tó kù ìdájọ́ kan tó kù ni pé ó lọ wá èèyàn ọgọ́ta ó lọ wá sùwàsán pẹ̀sọ́n ó fún wọn lóúnjẹ jẹ ó ní agbára rẹ ò sí. Sọlọ́lọ́ alẹ́ wa sálẹ̀m. Ó lágbára rẹ̀ ò sí. Ìjókòó mi náà wà yẹn ni wọ́n wá wà. Ọ̀pẹ́ ìná bá gbé oúnjẹ kan wá fún náà Muhammad. Sọlọ́lọ́ alẹ́ wa sálẹ̀m. Ní wọ́n ní kíní èso ìta gbé báyìí o. Sàárà ni ó dé sọ́dọ̀ wà nábì. Ànábì ló tẹ̀sí dà. Àti sọ fún ọ̀tẹ́lẹ̀ pé kò lọ fún èèyàn ọgọ́ta lóúnjẹ. Oní kò sí. Oúnjẹ ló dé. Ọya gbé nísìnyí kó lọ fún èèyàn ọgọ́ta ó dúró dúró pé o ti sàn tán ó ní ìwà náà muhammad sallallahu alayhi wa sallam. Tá a bá wo gbogbo òlu mí sí tá a bá wo gbogbo òlu mọ̀dínà yìí ta ló tálákà tó òun tó tó wá ní kóun tó lọ gbóúnjẹ fẹ́ lómi. Gbólóhùn tó sallallahu alayhi wa sallam. Tí wọ́n jókòó wájú ẹ̀ tí wọ́n gbóúnjẹ wa tó yẹ kó ní kí máa gbé lọ o tó wá ní kébi tó lọ fún ẹ lómi. Ní gbogbo mọ̀dínà bó ṣe fẹ̀ tó yìí ta ni tálákà tó tún pọ̀ òun nínú ìlú ìnàkásì. Bàbá ṣe ni ó sọ àdábì ní kò sọ̀rọ̀ mi lọ kó lọ jẹ́ ilé ilé náà bá ti jẹ́ ó ti sàtán náà náà nìyẹn. Ìkọ́lẹ̀ fọ́nùdò àmọ́dá ẹ̀lá ìrọ̀há tó lè ha ṣe é. Ẹ mẹ́sì lónìí tẹ sọ́ ní kókókó máa lọ ẹ̀ lè wá kó lù. Àyẹ̀wò ṣe láàṣọ wọ́n bẹ̀rẹ̀ lọ́dọ̀ rẹ̀ pé kí ni ìdájọ́ ẹni tí ò kí o ìdájọ́ ẹni tí ò kí o kí o. Ìmọ̀ Gàzálì ìdájọ́ náà ní ilé tẹ bá lọmọ sáàsì tẹ máa mú dání lọmọ sáàsì. Ọba ni kò jù bẹ́ẹ̀ lọ tí ò kí ni lẹ́yìn bá ń lọ ẹ máa mú dání. Ìmọ̀ Gàzálì ò ní kàn lọ pa yóò máa lára àwa dá ń kírun rẹ tó ń gbógun jì ẹ báyìí ọmọ sáàsì ẹni ẹ kàfá rẹ ẹ bá bá ẹ báyìí ọmọ sáàsì ẹ pè ní kèfè rí ẹ bá bá ń ṣọ́ọ̀ṣì kọ́ kí lẹ́ẹ̀pẹ́ ṣọ́ọ̀ṣì ńlẹ̀ńlẹ̀ ń bí kí lẹ́ẹ̀pẹ́ ń gbà náà. Ìgbàdájọ́ pàdé ní mọ́sálásí níjọ́ jímọ̀ sàlámà lẹ́kọ̀ọ́ olóhùn ní ìdàlọ́ wọn ní kí ló dé wọn ní kèfè rí tó bá bá ń lé ẹlẹ́gbọ́n kọ́ kí ló gbé. Jíṣẹ́ fi ekú dẹ̀dẹ̀ vision vie ó kù dẹ̀dẹ̀ ó báyọ̀ ń jímọ̀ ó sálámà sí olóòdìdà lóhùn ó ní kí ló dé ó ní kèfè rí ni èyí tó wá wò sá vision vie kí ló pò. Ẹ̀yin ìka wọ̀nyí tẹ́ ẹ fẹ́ fẹ̀sì sí wàásù. Àdínú ẹni ta ìyá ni ìjálá ìjálá lòun láwọn ṣá àrọ́bù ká wá àdálá àkẹwà náà. Tọ́pìkì tá a fẹ́ nànà gangan àwọn ọ̀nú ẹ̀ lọ́pàá yẹbẹyẹbẹ náà ká pera sí tòsí islam ò le muhammad rasul lẹ sẹbẹ kọ ni ni ẹ sì yóò bá nẹbi fúnlẹsì náà máa wọ àṣì dẹrù abẹlẹ kò far anabi lòdì sí ọlọrun sẹbẹ kọ ni ni sallallahu alayhi anabi pẹlú àwọn tó wà pọ pẹlú ẹ wọn jọ lé koko mọ àwọn kẹfẹ rí ni
Qui l'a dit dans l'alpha, les cocombes vous souviennent de l'olé. Thomas Elay, Arabe. Thomas Elay, Bidien. Thomas Elay, Arabe. Thomas Elay, Bidien. Vous êtes là, le Wadda, pas comme un raon. Allah. Quand on a dit, il y a un tien, non, tu as dit, il y a un lé, on a un pote à aucun qui vient. Et tu as dit, il y a un tien, il y a un. Autant lui, comment dire, on est comme on t'en dit, on a pris un qui vit. Qui va dire, Allah? Adinu l'itayani, jala jala l'eau. La main fort, tu vas dire là, il y a voilà tout, ok, elle fout en l'air comme un gros. La osa, arabuka, wa hadala kiwana. Vous pouvez dire qu'on a marché par Eva, Mouma, Emma, Pinou. Yara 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 y
ba wo be n to ba ba pa o to aba e yi to ba sakini to lo kan le owo re o kan ro da to to ba kan le na san o ja yi eh o ru ti keke a ba fo awon to ba n deni laye da po ijoko ati lo le tayani awo abi awo adi sikiri je se la de la bu na sa yo so ni sini Allah Allahumma shiwa lore Allah shiwa lore to po arabi wa so fun wa tete iwo e ran sallallahu alaihi wasallam arabi ni wakati ma won te kilo juma won o da gege bi eni to gbe odo si enu ona ile ti nwe nibe le ma run lojuma je eri kan o tu ku lara re mo eri kan o ni ku mo be abi masha Allah ibi aso si denu Adinu li tayani jalla jalaluhu law sha'a rabbuka wahada lakwana Allahu akbar Allahu siwa lo to po awa ta je muslimi e mo nisi awa ta je muslimi ninu ore pe lo se fun ani wi pe o fun ale si to la lafia Allah iwo se wa nse si to la lafia to la lafia o fun ale si to fi ni lokan bale iwo se nse si fokan bale to ni fokan bale ani ere lo do ti pelu esi na to se Allahu akbar o wole tan yanyan o tun ko lo fi silmi ka fa olo ni se wole e wole tan yanyan la tattabi'u khutuwati shaytan e ma tele la de isu la ilaha illallah e wa tese kan wole e tese kan sita tori to ba gbo gba lo o tun sabara se inu ile to olohun si ni awo o pe yan ba le rapala to wo be man da khala wa kana aminan àwọn olùsìlámù kan yányán lè ní ẹ forí jì mí bíbọ̀ ẹ jẹ́ àtúntò àní ibẹ̀ sí nípa pé ká fún ẹ̀mí wa má ká fi ilẹ̀ fọ́lọ̀ ọkọ̀ àwọn ẹlòmíì tún bàjẹ́ ó ti wà ní ìsìlámù ó tún wá jòkó lẹ́yìn ọlọ́kadà ó tún wá ń fẹjọ́ sun ọlọ́kadà kó wá mú ẹ jáde oníṣẹ́mi jà ó tún wá rojú ọ̀fun kó wá mú ẹ jáde ìwọ onímọ̀lẹ̀ ó fẹ́ lọ kéré bò la ilaha illa allah eh gbogbo ejo ni o ma ro fun izi mi jale keke to na ni fun mi number re won pe fun mi numero ah gbogbo ejo so yo to wa fi yo to wa le risi fun e ah fi na kun we afa re no wa fun e le mo le bi se wa fun alajale alajale bi se wa fun e na kun we fun to na ni o ke ti do pa eh aso be awon fa na o ni fi kan akibe da na lo awon na lo be nlo lo se ri bu ila ma sirru wal i'lanu ayé tí ẹnì kan bá bàjẹ́ ó sì dà ayé tí wọ́n bàjẹ́ tàwọn ọmọ tó bàjẹ́ allah ọ̀rọ̀ anírèbìire ó nírèbìire dásíwájú olóhùn náà tó já sí ń pé ayé ò lè kí wọn débi dáríkì ọmọ sọ pé sọ ẹdí ẹ káàbọ̀ ilá máa sẹ́rù wa ìyáàlú bá a ti sọ yìí nìsín tí january ń bẹ̀rẹ̀ yìí mùsùlùmí mi ó ti lọ fowó sílé náà yóò débẹ̀ yóò lọ fowó kalẹ̀ ńbẹ̀ a ní òun fi dá sí o kí ló ń wá lọ bẹ̀ tá ń pè yẹn bẹ̀ tá ló pè yẹn lọ bí dísẹ̀ ń fèsì ń bọ̀ nísìn mùsùlùmí mi ó ti gbé nǹkan kalẹ̀ síbi tí ó gbé sí alẹ́ ra àgbò dẹ́gbà òun lòun wọ́n san owó ẹ̀ ẹfọkàn balẹ̀ wọ́n bá gbò wá kí ló ṣe bàṣírù gbòó bẹ̀ tí ń sùn tó bẹ̀ kíndé kó lọ bọ́ dúkọ́ padà wá bí ó ti pará ṣe Sakode anza fi tarai wa stau tabazana. Omo to ye kesu
se rosan e wa ni sun e ma gbo ni yin ila ma se o wa le ila nu fe mo minista wa o lo boju re mejeji oju kan kan ni ogbo mejeji fa ko de anza fi ta rain wa sta o jaba sana wo ko wa ni bo so ngbo ni se to ba boju re to ba para ko duro ti yin be nkan bi ogbon seju ko to jo ko ko o sa lo lara re tan yan yan ila ma se o ba le ila nu fe mo minista wa aba ni ba fa ko de anza fi sallallahu alaihi wasallam alulahi won ni awon tin ke qur'ani atawon taniri atawon tin jiroru annasu ni ya niba ti gbo yan su ti won lagure to gba tesi ba won mu lo wa so pe la ilaha illa allah la ilaha illa allah la ilaha illa allah ba ju wi be fo lo o allah ayo wi ayo allah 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 o ma wi be lohun ni de lohun ni allah jalla jalaluhu illallah adi wo ti jinoru ya hayyu ya qayyum ya hayyu ya qayyum ya hayyu ya qayyum ya hayyu ya qayyum o ma wi be allah ma wa gun la fi e be tani pari won ni won ni lagbaja ni e gbele ka kini nfe ibi se aye na ni soro si o de esan yun tin fe jalla jalaluhu bi re da pe lorun te ni minisun insha allah ti gbogbo ti je ese lorun wa yo si bo kale amen lori yo si fi amen ready da mo se ani amen fa ka de anza fi darain wa stawjaba fana emi koko wi awa muslimi ike golohun se fu apo pipo e ma sari ki ma ṣé wọn máa sì kó bí gbàdúrà ni lẹ́yìn wákàtí kan kílásìkò gbàdúrà ni tó bá sálámà yìí rà méjì tí ìdílé ju owó kó sàdúrà tó bá sálámà lásáyì méjì tí ìdílé ta ní ń fẹ́ fún ọ́n dì í mọ sálásí rí tó sálámà tó fò wọ́n ń kírun lásán àfá tí ó kírun gan kéwú tó sì ké òkú bíbọ̀ ó kàn ní kó òun tóhun sí díẹ̀ yẹn àbí ìjájú ẹ̀ la fi kéwà dùn ha tọ́wọ́n lẹ́yìn kó ń dohun sí díẹ̀ ni wọ́n dùn ha wọ́n lẹ́ yóò ti wá lọ́lẹ́ ní kí ó sẹ́mọ̀ ìdílé ẹ̀rọ àbí mọ́ta lẹ̀. fàkọ́dé ọ̀sẹ̀ fi tààrà ẹni wá sá ọjà bá sára. àbá wà dùn ani wọn kélé ní ìmúfa mọ wà lọ lẹ́nu ìgbé ìjọ òun láàbò lọ mí lẹ́nu ní wà dùn ha. ìdààmú ṣe rò wálé ìlànà wà dùn ha náà fi kírun o tó bá di ijó kejì tó bá ní jálọ kí ọmọ yóò ní mẹjọ àlọbẹ ìmáàmù yẹn kéwù ẹ máa ń gùn ṣé wàdúrà wá gùn. fìlímù mi ní sàrà. sálámà tàbí sálámà báyọ̀ ti gbé jáde mú ló ń lọ. ìzáfọ̀ ọ́gìtà fọ́ọ̀mù sọ. wà ilà rọ̀bìkà fọ́ọ̀rọ̀. ìtumọ̀ ẹni pé kó o bá sálámà jòkó. tẹ ọ méjèèjì sọ́dọ̀ wo béèrè. wọ àsìkò tó àdúrà ń gbà ọ gbọdọ báyìí àkàràmọ bá a máa sálámà àyílà ẹyin wákàtí kọ̀ọ̀kan kọ̀ọ̀kan àyílà ni àlàsá yìí máa ń gírí bí ìṣá yìí ni àdúrà ń gbà mẹ sọdẹ ìdẹdúró yẹn ti dẹrùn yàrá yìí lójú òun ò máa ń rí wọn dáadáa ọ ẹ máa lọ ẹ máa bọ ní omi ò bá rọrùn kẹrẹ wá ní kó àwọn pàdé kó ọwọ yìí sí kí n ọrọ kankan o. wà á máa ní ilẹ̀ mi àdéhùwà ti fò bí sinmi yìí. Zalmi
fún wa. Ọ̀gbọ́. Ọ̀gbọ́ sórí wọn bá kò dé jòkó ń bí lálẹ́ yìí. O ń bọ̀ mi nísìnyí. Nà. Tó jòkó ń bí lálẹ́ yìí kó ti jòkó òun tó o bá nígbàgbọ́ pọ́ lọ́run ni àdúrà rẹ ti gbà. Ọ̀gbọ́. Àwọn apè yín pẹ́kẹ́ máa bò sáwà lẹ́wọ́ wá bí ni ọlọ́run lẹ́wọ́ wá bí. Ọlọ́run ẹni wa lójoojúmọ bọtí apẹẹrẹ àwọn pé kájọjọ wa pàdé kájọ wa soríire ọlọrun la wá dé yìí kí làwa fún yín àwa ni wọn táà fún yín tá a bá ṣe kò ṣe ní sáfún kẹ dáwọ wá ẹnu ṣe sàrà àdúrà káwa kò sápò. bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ de wá fètò bàbá ká a lè má. àwọn pẹ̀lú òkú ọlọ́run ká tó lọ nísìnyí àdá ọkọ ọlọ́run lẹ́yìn wọn náà wọ́n mọ̀ wípé kọ́dà ẹnìkan ní sọ fún ẹkọ tó máa mọ̀ pé èyí o ẹbẹ́ ni kò àdúrà ní tìgbà. àyìnlá ìpàdà ńlẹ̀lá. ọlọ́run ní islam ọlọ́run èso ẹtọ́ pọ̀ fún wa kí là ń bá ká kí là fẹ́ lọ́ọ́ bá mi ta lọ́ọ́ kí ni o tí wọ́n sọ fún agbé ń bẹ́ ń bẹ́ má bá dà lọ hàk ìlà tọ́lẹ̀. lẹ́yìn ọlọ́run kò sún pa àmọ́ lẹ́yìn òdodo tó jẹ́ ọgbọ ma bá dara ilà kàtàkàtà wà pàlàpàlà. ọgbọ anna tata lula ẹnda bá bita ya fa o. kẹfàrà gbọlẹ fọlọ o kẹgbọlẹ kẹgbọlẹ mọ náà lé olóhùn ká kẹlẹ kó fún lẹnu ọ̀nà olóhùn ni mo wí fa lẹnu ọ̀nà olóhùn kó jòkó mẹ kó máa sọ pé yà á yò yà kọ yó yà á yò yà kọ yó. حسبنا الله ونعم الوكيل وينصرك الله ونصر عزيزا نصر من الله وفتح قريب نعم المولى ونعم النصر الله حسبنا الله Ni mali maula wa ni'ima nazila la hasibuna
Salama, on arrive, qui nous a fait winner ici. Il va nous dire, il y a un rimoumi. Il va nous dire, il y a un rousseau. Il va nous dire, il y a un sommet de la poire. Il va nous dire, il y a un sommet de la image. Il va nous dire, il y a un sommet de la golée. Il va nous dire, il y a un sommet de la douleur. Il va nous dire, il y a un sommet de la image. Mosi wa ogba bi ntiri ga bari na am bi mo tin wi wo ogba bari na am mosi wa mo wi be ibanuje ni o se iwo olohun Allah se iwo olohun wa da mi lati ba mi nu je ni Allah be mi bi ibanuje se nda o lawo o tun wa nwo omo re inu tun baje Allah iwo olohun gba to mo ko fe fo mo yi ba mi nu je ki lo le to fun mi Allah olohun to bi Allahu akbar Ibati won lo mo ko fe fo mo yin gba mi nu je ki lo de to fun mi se tula si ni ko fun mi en ti obi na gba yin ba bi mo ta bi alaafia beni e wa lo mo to fun mi ti bi alaafia se pe ohun na ni ohun na ni ohun na ni ibanuje yin be ko te wa je le je o mo so fe ki ma gba nu je lo ni iba to mo pe gba nu je lo da mi fun iba to mo ko fe wa gba mi nu je laye ni ki lo de to si ta mi wa yin Se ba so fun oba anu ni wo Olorun. Se mi wa di ni me ko ni saadu ni. Se mo di ni me ko le sore fun ni. Se mo di ni me ko le keni. Se mo di ni me ni ko le fawo soke. Se mi na di ni me ko le se kan re ni. O se wa je kayi ti mi o wa bayi. Allah. O mejo foro lo tadu ade oba. Ni ba le ba ola. Wa ni ma na se. Allah azibuna Allah. So ti mo le fila wa na am yo ko e ku to sun lohun ni wa o wa dake o wa wo olohun lo lafi Allah o lohun ye na oji ni na bi mo se wi e gbianju e tan wo bi mo se wi e tan wo e na so lohun bi mo se wi ke wo result re wala to ba ni bi mo se wi nigba ta ba pade nbi ni iparu su january olati olohun lati olohun o ti fe ami igbadu ara e o wa dupe ni hin mo dupe fo olohun nkan ti won so na mo si tan opo olohun be Allah o ti rojo fun o wa joko o wa wa fi o wa fi olohun lo o tan sinu e isaju meji o fi dake o ma ronu si olohun lo ki se ko ma ronu si pe te dudu na bi funfun ọkùnrin ni àbóbìnrin ó pupa ni àbóga èyí nǹkan ronú sí lọ lára ronú ni pé ìwọ ọlọ́pàá sánmà ni kò sí òpó tó gbé dúró Allah abẹ́ ń ta wà yìí àwọn igi tó gbé dúró ni abẹ́ ilé rẹ ní yàrá rẹ bí tó ti ń sọ̀rọ̀ òpó ló gbókè dúró bí ó sì bẹ́ẹ̀ yóò wú dànù ni ìwọ ọlọ́pàá sánmà rẹ nìyẹn kò sí ohun tó gbé dúró agbára rẹ ló gbé dúró agbára tó fi gbé sánmà dúró ni ó lè fi tó ọrọ mi ṣe agbára tó fi ní kí òòrùn kó máa yọ sánmà ìmọ́lẹ̀ ẹyọkan oṣù tó bá yọ yóò kárí ayé òun kọ́ lòun ni tó bá dé lálẹ́ oṣù pé ẹyọkan náà ni tó bá yọ yóò kárí ayé agbára kan ni ìwọ ọlọ́run fi ń tò bẹ́ẹ̀ ìwọ ọlọ́run ságbára ni ò símẹ̀ tó lè lò sínú ayé mi tí inú mi ò fi tù mí àwọ̀ èwo lẹ Ewo ni ìbànújẹ́ tí ò kó yìí, ó da ta ni mo ṣe. Ta ni ń fi irun náà yìí dùn mí?
Il y a des gens qui ont fait Si on est en finale, il y a des gens qui ont fait la couille. Il y a des gens qui ont fait la couille. Allah! Tu as fait la couille. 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 Tu L'année qui m'a fait un rêve, l'eau est en moi, ni rien. Et à qui tu m'as secondé, l'eau, ou à la nigger, et puis tu m'as secondé, ou toi. Ou pas, il dit, parmi la couille, il m'a fait un peu, et bien nous, il y a l'eau qui n'est pas, ou mon toque, non, elle est assez bonne, ou à n'aimer les wakil, ou à y aller sur un camoura, ou n'a pas la hazeza. نزير من الله وفاته قريب نيم المولى ونيم النصير على حسيب الأنوار ونيم الوكيل وينصرك الله نصرا عزيزا نصر من الله وفاته قريب نيم المولى Allah akbar. Olorun o so fun wa wi pe be yan ba kan le ko to owo nisi e kan ki si lo wi o wo jo fun tara ni olorun e kun idi to la gole tin pa o ti ni si waje abi o se le waje ni a olorun mo fe be o tun mo o si lo o se le waje ni a la ni e pe o se le waje ni a la ni gbo awon baba mo se ko to la gole ni o se le waje omo ti ni ki lo de Qui ni mon fils est au fouillis? Allah! Bah, toi, un fils, aïe, nous, qui l'on les poula, Allah! Oh, pardon, toi! Aïe, malais, salé, mini, oh, mon dieu! Bien fouillé, mini, ala, pita, c'est à dire! Oh, ça va, malon, ni! Là, tu vas toi, tu vas pas mille couilles, qui l'on les poula, le dieu, l'on dit! Allah! On a un peu de temps, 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 Moi, Fa'awta bihi jadirun aba oka mi gbona le rina o fun e lojo ko ti ni o ni tun yera fun oka ti gbona to o tun yera fun o to yera foka o yera foka mi gbona nule o tun wa wa gbona lo afiru ilayka minka wa aina illa musawa ba won olohun ni o to re na musadi ilayka minka yafiru limusin kadiru Allah.
Ọmọ fi ẹ̀kọ́ tutù, ọmọ fi mú, ọ̀pọ̀, ọmọ adámọ̀, ṣọwárí eléyìí, ó máa fi eléyìí wẹ̀,
ni ago kan oru gerege wo wa la gbe be wo wa hala ti won gbe be ibi doko re lo ma fe leyi we ni ago kan oru gerege so ni sun ba ayi sun to le se folo wo wa se fo se fonse ayi sun to le se folo wo wa se fo se eleyi oye eleyi to si gba to le wa eleyi amo ko sa je ale eleyi o gbianju ago meji la osan gerege yeyan ilo yeyan ilo de ta ago meji la ma nba yan lori ko wa ni so ago ayila ago ose ni o mo so o wa la to ko en si iwo mu eyan afiro ile ta mi ka wa ina ila ago ku bi bo ni e ti afiro ile ta mi ka ni mo se te ninu ibe olohun re ati bo tin inna allaha yuhibbul mujahidin awon ti ma tepe ma du ati ma wa koko ma du o ri pe to ba le koko ma yo gba omi je loju e ya to si pe ki wo fun re wa so pe won ti an ba so ko adu ama wa lo wa we kun mi yo lo fa iba sa po ju lo wa we kun gere o ri pe ika ni e Odua tan Olorun ah Ataitu bidamati wa nadhalilu Ataitu bidamati wa nadhalilu Oni wa Olorun lego na re mo wa ni nsuku yi o ja mo pa Allah lesson ni Allah ti je ke kan waju mo Olorun Ilahi le pe ki dawo waju mo Olorun ni re dawo abi kini wa Alam nakhluqukum min ma'in mahin
Quoi le sommet? Allah vous n'a pas comme une main et ma vie. Alors, les kinis chéri, c'est ça, voilà la taille, tu dois m'y aller. Se Olorun ni se ki sawa na la da yin lati bi omi yeye omi ti o jamo pa omi to Olorun fa gugu kan so pe so ti daran to ba we very emergency ni abukude ambo so mi na kan si e laso e gboro raso na lo re mi o ti fe ki o fun mi ro fo dan ni bi a ti wa nu Allahu akbar ka lu ko na ida ni pira re ni oju oje to e ki a fun pira re Mr. Yepe Abi, il est là. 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 O si ni butu butu owo Allahu akbar Dada ama pe ara ni ohun ani emi emi onorebu yepe won ni kilo fa won ni ti mo ti ibi ti mo ti n bo ni ebe na mo si pada si Allah ataitu ibi ti ta mo ta le mo ti la ti bo se bi nu yepe ni omi la san ni omi la san ni Lay you mila son di yete. O si o pa. Allahu akbar. Da wa ngun wa garaga. Mo ba change di e te lo mi ni. O won rin eni ti o ye ko rin fi won rin fi. O gba pe pe Mr. Yepe lo. To won mi si si yepe. Abi? To be ni. Ateto pe ta ma ati wa na dalilo. O ti to sa kiesi. Ka mo pe leyin Olorun ko si o pa. Ki le wa kare? Belo bi ti lo ba ka ti bo to ni na okan re o mo ibe rolo won si kada lara wa fa gan iwa fa tan lo wa lo ma ka lo dodun afa ibe re o ti lo ko to le gbe kan fohun na ko lo mo se wa tun ni bi kan le ni kan ni wa da lo won na fe lo mo ni mo ti lo la no mo oju ba ti mo se wa tun bi kan me ya fa tan lo ma ka lo dodun te lo te mo ki le gba pe so won te lo mu gan Araja si lo mo lo lo du afa si bele bele ti o ti lo o le pe ton fohun na ko lo so bi la re ba lo ta ba do mu abi oni a ba lo ma da lo mu o na wo ba mo ni lo lo pa mo ti de alhaju marra e o kan na lo lohun si de insha Allah o kan ni na mo ti lo ti to kelo mi na to lo ki le gba pe ton te lo mu olohun si a ma awon afa o odun na ni won odun odun ni won so mi tan ba lo na Anta lili mufurani alo afa la maja ko ti lo maja ko ti lo araja lo gbe wa wa lo lodun yi o tan yo ma fogu re gbari ala na lo maja amu mi al afa ti ni lo mu sabai wa so re di afa maja lo lodun ya to se tin lo se mu ta wa fi lo mu ya to se eni ti won mu sinu ijo pe ma wa lo fi awon yi sise o ama won kan be araja ma pe won araja ma pe won lodun wa lo maja lodun yi tun wa lo lodun tun wa lo lodun ah e dabo gbadari ki le gba pe so won te lo mu lodun te le je ke lo mi na to lo afa ta ti lo lodun yo afa te na e wa lo lodun yi salamu alaykum alaja e mo binu afa alagbaja ohun lo lo ma ka lodun ko lo laye mi ko lo laye na lo da insha Allah ba ti o si fe e o ma o na ba lo ni so ba la la ji la ji o de o je ko lo anfani e ko fi lo Ateitu pidamati Olorun ni gbari enu mi gba lati so won le so o ti o ba so won o wa maka emi ti lo mo ti de won wa awon ka elomi na o tun lo wa ana zalilu afa ma ti maka afa fa o ti lo o ti de o ti lo ti won ta gbe mi wa awon mo kewu me me tan ti lo na so mo kewu kan afa wa ni e da ko ba sa do won tun lo dun yi ah Ma no de me ore o ti sin mo se fe lo eleketa yi ah ah ta mo ke o su wa bere pe te sa won o le lo ni Alaji kile gba mi de be lohun. Won si lo won so lo do dun na ti se. Ilahi anta lil. O so lo mi na o so lara pa. Ufu ale alo. To o ni ba na. Ate